ó ti fẹ́ gé kéèkì. ẹ̀rí alábòsí kò sí n tó lè ṣe lójú alábòsí ò lè rí ṣe yóò lọ rí ṣe náà ni. ọlọ́run gbogbo alábòsí ti ń bẹ lára mi pẹ̀lú rẹ tí ò rí oore wa sọ tó jẹ́ pàbùrù wa ní sọ tá a lè sọ oore fún ọlọ́run ọ̀ dédé ń tọ́ ọba mọ̀ pé yọ tọ́ sí lágbàá kò ní ọba wa sí fún. àbá imam ẹlòmíì kò sí oore tẹ́ ẹ lè ṣe fún kò ní rí oore yẹn. kẹ́ ẹ máa fi àwọn gold kẹ́ ẹ máa fi gbé oúnjẹ fẹ́ lòmíì yóò lè ṣe náà ni mo máa fi sọ mi ọ̀rọ̀ mi gbogbo ìgbà pé ajá tẹ́ rí yẹn ajá tẹ́ bá fún ajá lóúnjẹ ta ló ń rojọ́ àfáà yìí lọ jókòó síbi kan lóúnjẹ fún ìjọ mẹ́ta ajá ò mójú yín fọ́dún mẹ́ta. tẹ́ bá fún ọmọ èèyàn lóúnjẹ fọ́dún mẹ́ta láàrin ìjọ mẹ́ta ni ó ti bà ẹ́ jẹ́. ìsàmì jàní lọ́fẹ̀ẹ́ tọ́líbò ọ̀làtẹ̀wọ̀n àyà. wọ́n wá dájọ́ ìyàwó gbogbo ayé pé gbogbo àwọn sọ ló má dìde náà pé.